fọ́ mi jí bọ́lá bọ̀ sọ́wọ́. Ìwé ìbàdàn kan tó tó kàdá. Bóyá bá gbé kúrò. Sọ́rí bí bẹ́ẹ̀ sẹ́fọ̀ ìdìbò ọ̀la ló forí fífọ́ lágbára pàṣẹ òkòsẹ́. Ṣòwò tiẹ̀ dìbò yá. Orí máa fọ́ mi máa fò. Ní ìwọ̀n àràdá. Ní ìmọ̀gbọ́n nìkan tó ló bàdá ní. Ní ìmọ̀rí báyìí. Bóyá bá ń bẹ́rí ẹ kúrò. Báyà ṣe orí bíbá ẹ sẹ́fà ní ìfàṣọ ló forí fífọ́ lágbára pàṣẹ òkòsẹ́. Ìyẹn náà dàgbà. Ìwé máa fẹ́ fún sáà ti gbéra. Oko. Ìwé bá dé lágbàdà báwo ló ṣe bẹ́ẹ̀. Ọ̀dàṣe ni ṣẹ́ àjọ̀nà ló wà bẹ́ẹ̀. Ìwé máa kọrin kó o máa bò sókè kó o máa làágùn. Ìwé pàwọ́ yẹn jí wá. Àwọn tọ́jọ́ máa kọ̀wé sọ́bọ̀ ìgbẹ́ ní ìta. Tọ́tọ́ lánú lẹ̀ bàbá ọ̀dọ́. Ìlú pé wọ́n níṣẹ́ tí wọ́n rà bágàbà. Àmọ́ wọ́n rí ẹbí aláàánú mi rà bágàbà tó wá sànú wọn. Ìwọ náà kò sẹ́kẹ̀rẹ́ sábà ìbò máa ta pọ́npọ́. Ó máa la fún ìjìnlá. Àdáṣe níṣẹ́ àjọ̀nà lówó làbá àìkàlà bí ọgbọ́n ìgbà tọ́ wà sí ìdúrà. Àwọn tó gbọ́ fún lówó yẹn. Máa wò wọ́n pé bàtẹ́. Wọ́n rí ẹgbẹ́ aláàánú ní àlá abílá àgbàgbà bàbá tó lọ́jọ́ bá. Àwọn tí ń bá ṣàánú lè ní tí ń bá ṣàánú lè wá. Kì í ṣàánú ọ̀rọ̀ tí a fẹ́ bá àjọ. Àlàbùkọ́ tó bá ti yá. Ara lè máa kọ́ ní òkú lè bá àjọ. Àlàbùkọ́ tó pọ̀jù. Àlejò sọ ọmọ bàbá tí ẹ máa bọ̀. Láàbáyé, èdè bá a kọ̀. Ọlọ́lé lọ́wọ́ kan lẹ́nu. Gbogbo tó lọ́wọ́ bá máa ṣe mẹ́rin lọ́sọ́. Láti jẹ́ wọ́n bẹ́yìn. Bí n bá lọ́lé àlàyé kan lẹ́nu. Tí n bá ní kó ṣàánú ní yíwá. Tó ní kó fún lówó. Wọ́n fún lóúnjẹ máa ṣe. Ó tún ní ìjọ kẹta máa ṣe wá. Mo tún kọrí sílẹ̀. Tọ́láwọ̀ èèyàn lẹ́rọ̀ọ́ra. Ìdí a máa ti ń rọ́rọ́ tá àrùn oúnjẹ lójoojúmọ́. A máa ń rìn bí ìfàkúnlé làbàkà ní àlàbí ẹ̀rọ. A máa ń padà lọ ní làbàkà bá àti báyìí bàtà wa. Èèyàn lẹ́rọ̀ọ́ra bàtà wá. Báyọ̀ bá lọ ní àlàyé kan lẹ́nu. Tó fún ọ lóúnjẹ, tó fún ọ lówó. Owó bá túbọ̀ sí làbàṣọ. Àá tún máa padà sílẹ̀. Wọ́n tún fún ọ lóúnjẹ, wọ́n fún ọ lówó. Owó bá ti dín lọ́sẹ̀ tó pọ̀. Àá tún lọ sílẹ̀. Wọ́n kẹ́sọ̀ fún àwọn gbé bàtà. Wọ́n ní ẹgbàá kan lọ́wọ́. Oṣù tó pọ̀. A tún padà lọ. Báyọ̀ bá ti rí pé wọ́n ṣe bẹ́ẹ̀. Ojoojúmọ́ la máa lọ ọbẹ̀ kúlé làbàṣọ kàlá. Àti rí ibi ìgbà. Ìfàdé fani láàṣọ àlàáfíà bá àjùmọ̀ ìbára sí jẹ́jẹ́. Ọmọ ìgbà tí bá ṣàánú rẹ̀ fẹ́ lómi ìráyè ara ìpínpẹ́ bá. Ìwọ máa dákọ́. Ìwọ tí náà kì í ṣàánú rẹ̀ fẹ́ àgbàgbà fẹ́ lómi ìráyè òkùnkùn. Má dákọ́. Ọmọ bẹ́ẹ̀ ti láti ṣàánú òun jọba tàbí. Bẹ́ẹ̀ ní ilá èdè ẹ̀mọ́ wá. Èèyàn mọ́ ìjẹ́ kí irúfẹ́ náà ó.
ta ọmọ ẹta ta àtàkàbà àti ọmọ ẹranko tó dà àwọn èdè òbí ṣe ọmọ mẹ́ta ọmọ jáde láti inú gọ́tà lórí ní òkúta àwọn ẹ̀kọ́ ọmọ òkúta ìgbà bàbá wa. Ṣùgbọ́n pàtó lọ́wọ́ kéèmì àdáàbí ó bá fún wa. Ó wá sí ẹni náà láàánú. Ní owó gbogbo ìlàjú omi jẹ, àdúgbò làbà fún wa. Wọ́n ṣàánú ẹ̀gbẹ́ mi, ẹni tó jú rẹ̀. Èmi àti òògùn mi, mo ṣàánú ọ̀gbẹ́ mi, mo ṣàánú ọ̀gbẹ́ mi, mo ṣàánú ọmọdé, mo ṣàánú ọ̀gbẹ́ ọ̀tá o, níbi tábà mi ká. Ìwé ti máa fi ṣàánú. Fẹ́lẹ̀ ní aláàbí máa fún ìgbà wá sí jẹ́wọ́. Aláàbí ọjọ́ ẹ̀wà lóòrùn máa bẹ̀rẹ̀. Aláàbí ọjọ́ ẹ̀wà lóòrùn máa bẹ̀rẹ̀. Nígbà láti wọ́n tí ó ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀. Olè máa ọjọ́ ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. Àwọn tí wọ́n bọ̀ sọ àpẹẹrẹ ọmọ ayé.